ẹnìkan ni ó pè mí láti ṣàlàyé lórí pé ṣé àwọn Yorùbá náà ní ọtí ní ilẹ̀ wa kí ó tó di pé àwọn òyìnbó mú oríṣiríṣi àwọn ọtí wá ní ayé tí a wà yìí. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn ọtí náà ni a ní ní ilẹ̀ Yorùbá síwájú kí àwọn òyìnbó tó wá. Oríṣiríṣi àwọn ọtí náà sì nìyí. A ní ọtí burúkutu, a ní ọtí ká àti ọtí àgàdàgídí. A tún lè ní àwọn míì àmọ́ àwọn eléyìí tí ó gbajúmọ̀ bí ìsàlẹ̀ ẹlẹ́ta ni a dárúkọ yìí. Ọtí burúkutu ni ọtí tó ṣe pé wọ́n máa ń fi àgbàdo ṣe. Àgbàdo ni wọ́n máa ń rẹ sómi tí yóò ti mú bà dáadáa tí wọ́n wá lò ó fún, wọ́n wá sẹ̀, wọ́n bá ti ṣe tán ni wọ́n sọ di ọtí. Wọ́n máa ń dùn náà bákan náà, wọ́n máa ń rìn bákan bákan bí ó ti jẹ́ pé ó máa ń pààyàn. Ọwọ́ pààyàn bí eléyìí nígbà náà oúnjẹ ló ń jẹ kátà sọ ni. Ọtí ká ni ọtí tá a ṣe láti ara ọkà bàbà tí wọ́n tún pè ní dáwà. Òun ni a ṣe ọtí ká. Ọtí ká a máa dùn, a sì máa pààyàn. Ọtí ká tá a ṣe látara ọkà bàbà, ọtí ọkà bàbà, ọtí ọkà bàbà, ọtí ká. Ọtí ẹlẹ́ẹ̀kẹta ni a pè ní ọtí àgàdàgídí. Ọtí àgàdàgídí. Ọtí yìí ni a ṣe látara ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó ti pọ́n dáadáa ni wọ́n fi máa ń ṣe ọtí àgàdàgídí. Wọ́n ó fún jọ, wọ́n wá yọ. Ọtí àgàdàgídí a máa ń dùn lọ́pọ̀lọpọ̀. Òun ló dùn jù nínú àwọn ọtí mẹ́tẹ̀ẹ̀ta tá a kà sílẹ̀ lẹ́yìn. Àwọn bí ó ti wá dùn tó, òun náà ní fi pa ni. Ìyẹn pé tá a bá mú lámujù, a máa pààyàn téèyàn ó sì máa ṣe gángan tí ò ní dá, tí ò ní mọ nǹkan tó ń ṣe mọ́ títí tí ojú rẹ̀ yóò fi wálẹ̀. Ọ̀nà tí àwọn Yorùbá náà gbà mú ara wọn dùn láyé àtijọ́ náà ni ajé ṣe bí Ọ̀yọ́ láàárín, Ọ̀yọ́ ò ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. Kí àwọn òyìnbó tó gòkè odò wá ní àwa Yorùbá náà ti ní àwọn nǹkan táwa náà gbójúlé tá à ń ṣe tá a fi ń ṣe fújà. Ìgbà tí ọ̀làjú dé yìí ni a bẹ̀rẹ̀ sí ní wá rí oríṣiríṣi àwọn ọtí míì tó tún yàtọ̀ sí títí eléyìí táwọn Yorùbá ní. Tẹ́ ẹ bá tún ní nǹkan míì, ẹ fi ṣọwọ́ sí wa, a ó sì gbé yẹ̀wò lẹ́yẹ kò sọ́kà. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti sí wa o. Bákàrè Saheed lórúkọ tèmi jẹ́, Jagunmólú Èdè lórúkọ táwọn ń pè mí. Ẹ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wa, a ó sì dá yín lóhùn. Ó dìgbà.